Omoewu pé ẹja relé kò yẹ sọ ọmọ àgbọ̀n yan bí lólu ọlọ́tẹ̀ igi ọmọ àlérí ikú dogun lùgbẹ́ mọ́ kanlẹ̀ gángan má bàjẹ́ yọ Ikoyi arógun àbá arógun ogun tó lógun àjàwẹ̀yìn ní múlẹ̀ Oníkòyí wù mí gbé ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá wọn sùn mí lọ Ikoyi ọmọ àgbọ̀n yùn mo pé Oníkòyí ò ní gbọ̀fà lẹ́yìn láéláé iwájú ni bàbá wọn fi gbọ́ta àwọn ọlọ́mọ ọ̀dọ́ náà fún yọ̀yọ̀ dágun ọ̀fàlẹ̀ ọmọ gúnugún orí àpò Ikoyi o àkàlàmàgbò ni wọ́n ti ń jẹ lọ́rùn ọ̀sẹ̀ tẹ̀tẹ̀rẹ̀ orí ìrókò ọmọ kànnàkànnà orí òru ikún balẹ̀ lójú orí àkàlàmàgbò balẹ̀ wọ́n jẹ ìdọ̀ tẹ̀tẹ̀rẹ̀ ó tètè dé rántí gbẹ̀ń ló balẹ̀ ló imú fún àpọ̀nìjẹ nínú ilé bàbá tó bí yín lọ́mọ Ikoyi ọmọ àgbọ̀n yùn.